wa pelu gbogbo eniyan to gbo hun mi mo so tele gege bi woli ni oni ojo Friday to ba gbo aso tele leleyi loruko Jesu ire ojiji o ma te olowo amen ni pa gbara ororo tin be ni ori mi mora se sinu matu tin be ni owo re kiki ko gbagbo ni loruko Jesu aye re ma fo amen mo ran agbara ti ase igberide sinu aye re loruko Jesu o ya gbagbara amen tere ma yi pada amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Cedar Creek Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Ile-ise iranse Seed of Christ Golden Church labẹ apostle Dr. SMO Mustafa JP baba se bi oba pẹlu ifowosowopo ile-ise yi fi fly o ti pete tin lo sorilede Israel lati lo foju ko Jerusalem lote yi orilede Jordan la lo lati sere ajo mimo nipasẹ Old Testament se be ranti pe ninu odo Jordan ni Johan onitepo mi ti se ribomi fun Jesu Christi ta si fese kan de gbogbo awon aye ta daruko ninu Bibeli ibi ti keke na ti gbe Elijah goke ori oke Nebo nibi ti Moses ti duro wo ile ileri to fi ma aye to ti na apata lopa mo mi jade fi regbe fun omo Israeli taxi to fi mo petra ati bebe lo Tuesday ojo 14 si Tuesday ojo 21 osu kesan la ma se re ajo mi mo nipasẹ majemu lai lai lo sorilede Jordan pelu apostle Dr. SMO Mustafa JP baba sebi oba aye to ku to nkan tete kan si you fit fly office loni success house 7 up road Oluyole main estate ring road Ibadan 09011111190 je ka jo lo sorilede Jordan kiri ajo mi re le pe hey Jesu omo Maria mo gbe soke fun gbogbo eti to ngbo mi aso tele leleyo gbogbo agbara ti man ti toju orun da duro lato ni lo won ni nipa lori re mo amen owa gbe to re fun amen wa bori ogun amen Yesu oluwa wa amen aku ojumo asi kabo si abala ala loruko Jesu iran ogo re o ma wa si imuse amen brojide e ba wodo yin ala akoko wo ni nbebe apostle ope oni oro wa to si o adupe to rolohun si bi oba ofiale adupe to ala akoko tun be nbi lo nsoro nipa ti iranse kan ojoro ni le won o wa ro idoti si iwaju le won bo won a se nbiyanju lati ro idoti na danu tori imo to to bori arun gogo o ni be ni omo ohun kan wa sa jade lati inu ile o ba ko sinu gota yen inu gota to ko sibai ojo ba gbe omo na lo o sa ja fita fita lati ri omo na pada igba ti o ri omo na pada o se ni laanu pe omo na ti doku ala yen ni lo adura gidigidi iji kan fe ja ni adugbo won ti iji yen ba e lo ja o ma lewu die nitori pe ninu igbiyanju atuse ko mo ti je pe ibe ni omi a fe ti eyin wogbin nitori na tete gbadura abo ko omo re lo si abe abo church to ba ti sumo yin abi ko lo church te lo ko lo wa nbe fu odidi ojo meta ko fi gbadura fu abo nitori pe ala nigba ti o ba se ko se be yen se nla o amo mo gbadura gbogbo ipenu bi ni agbegbe na eje Jesu o ya pare amen alante siwaju bawo se la eleye lala o pe eni to je ohun lo ni oju aye o wa pada pade ohun loju ala o de so fun pe mu account number re wa mo ti se tan ati san gbese re oni bi ohun se jade ko ni yara na oni ohun ri igbe meji ni ilele ohun de e lo ba taji o he igbe mejeji be ni sa to iyen ni pe a fe da ko lo re pada ileri waju re niyan so wa ri igbe meji to ri to heu iyen ni lo adura nitori pe o ta fe fi ifaseyin bi odun meji don wo so o ti te gbadura kia kia iru eyi ni o dara to ba le gbawe odidojo meta ko ba lorun soro mo je rogo ifaseyin gba mi lowo ogun oju ala to ba se be ogun ya se wa tu ala yen la loruko Jesu wa bori ogun amen ba won elomi eleyi ni pe ohun kan ba ara ohun ni oju ala ni ni an wa so pe eyin omo te ma dade e fi oruko yin sile onigba to ma de bi ton ti fi oruko sile oruko ohun gangan lo wa ni akoko ibe lo ti taji ori ti o ba dade dada ko dade ori ti o ba joye
dada ni kojo ye o tumo si wi pe bo se wa o olo ti fi se asaju tori na ko mo gbadura dada ko di ara re labure ma wa se kilo fun mo se fele fele nile baba re nitori pe ba se ri ninu aye be na la ri nu emi be la won ara bi na ri so tori na ko gbo ri re pamo tori pe ori ade keesu ta o to ogboro gbadura gidigidi ko de sora re loruko Jesu ogun aye o le bori re amen ade lo gbe sori e wa gbo mi gbogbo eyin omo ologo te gbo mi gbogbo ogo ti gbogbo yin jago e o bori e amen Jesu oluwa wa amen ni fongo ai ni fongo ni pe yin fongo ai owo eda Christe mate wa se me Oba gbere re ti we le are o ta lu wa ma so ra pa wa to sa go sa ju wa wo wa ba wa ti ga wa fi o ka we pe ma so Owa koko re ogun to yi oka to lo ti ka omo buba to wa so fo pe mo lo fe gba jade loruko Jesu iru ogun be Olorun a fi ogun eyin ja won loruko Jesu amen bibe ni wi pe gbogun ti awon tin gbogun ti me fi ja fa won tin ba mi jade asawon apatamu to dide foro lowo mi lo to mo na bayo agba ene kan be alagbara ni to mo ba eniyan ni igba isoro ti mo ba eniyan ni igba ti wahala ba be to mo ba eniyan ni igba teyan ba rogo ko sona mo mo wa pe olorun ye nitori re loruko Jesu oya ko fo na igbara han loruko Jesu amen oni lati bori ogun re tori pe awon to jagun to segun lone ikogun bo wi fun bayi lone ni oruko baba tomo ti emi mimo emi o mo ibi ti ogun ti ja o le je lati le baba bi le ya o le je ibi se abi adugo o le je ona to ti gba lo siri ajo amo mo duro bi woli olorun alaye loruko Jesu ti nta ti o ma boyo ogun ye amen o boyo ogun ye amen o boyo ogun ye amen afi kokon ni hallelujah mi o ne dake titi eri re yo fi po pa ya da moteri ina ya mo pa ni ase gbogbo igbogun awon agba lori re ajogo re loruko Jesu o ma di asan amen loruko Oluwa o ma di asan amen loruko Jesu o ma di asan amen awon kan wadi re kini won wadi re kini won wadi kini ni be ni won o le ri aki ri di oloko Aki rede yolosa Baba to da horu o waye Ma je kaye rede me igele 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 la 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 Awa ma rede se Isa wadu wa o igele La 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 Awa ma rede se Emi o mabiton lo igbo na wo moto lo igbo na sare lo ti won lo nse iwadi re ka piri loruko je ofo na ma mu bo amen nibi ti won ti sare kiri loruko je won ma subu soju ija amen emi ko lo pa o ota mi lo para re emi ko lo pa o ota mi lo para re ibi to ni re da mi ni le mi me ma ti pa e ba ikede yi ti won ba gbagbo pelu mi eni to sare kiri lororo re to wa di re kiri loruko Jesu loju ija o ma subu be loruko Jesu amen wa bori ogun amen ogun re ma jade amen wa ri ogun elo amen te wa facebook e ma share gaya banu ja lo ka faroda gbogbo alagbara ti yo lenu loruko Jesu tami e ba pe mata oro bi wowo amen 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 loruko Jesu alagbara ni o olorun se bi oba
Oluwa mo duro lori apata re mo feyinti agbelebu ton na bo se duro mi o da duro mo nsoro bi o da soro alagbara ninu awon oru eyin ni mo pe gbogbo ni ba ti gbagbo mo so aso tele bayi pe o ma bori ogun amen lahudi matori ala farubi kinanja mo pa ni ase gbogbo alagbara to joko ti ogo re ti won ni won ni je ko goyan jade ogun oro ba won ja amen loruko oluwa ogun oro ba won ja amen wa bori ogun amen o ma dara fun o amen jesu oluwa wa amen now wa mo pe adura ti a gba lowo idira eni lamure ta ba nsoro lori mantu an soro lori agbara ni je ki mantu wa lowo e now ti oro ba wa ni to si e wa kan fi oro die sowo wa fi ra wo bayi wa fi ra anki e bayi be ni mantu ye o gboro fi si agbara je ki oro yen ko wa lowo e ko wa fi kan mantu yen be ni a fe di o lamure ni o gboro kuro ni eniyan lasan gbo mi dada opolopo ogo lo ti fara gbogbe ti won ti sa logbe won ni di iwosan iru awon ile be la ma npe ni asale ogo to ti di asale tori pe won ti sa logbe to ba sa ogo logbe iru ogo be won a riran ri amọ iru ogo be ki le mo ohun re jade mo tori pe won ti sa logbe idi ni yeta gboro fi di ara wa ni amore pelu adura so mo ipe program yi o ti pojo meta bayi mo so fun o pe o su kan gbako la fi gbadura eye te wa si screen lana ni you fit fly mo ki pe akuri ana o loruko jesu a lo re a bo re amen awon kan si so wi pe awon fe wa ore o fe wa wa send the passport ye o le send ye si ori phone me be ni data page ye to ba ti send ye I se lo ni ye ori ofe si wa iru ori ajo bayi o ni agbara pupo tori pe ni iri ajo ye ibi kan be to ni agbara ti mo sa ntenu mo e pe be ni kan la nlo ye ri pe ibi ti Eliza to ti fa gbada Elijah ya spot ye ha mo fe debe ma bu ye pe ibe ojo ye la ma mu program yi wa si apa kan be ni o gbodo di alagbara ninu emi gbo mi dada tani ke ba pe ko sogo laye ko sogo laye let me tell you battle is real ogun o wa tani ke ba ta oje o ta oje ni abi pe eni ti o mo nkan tan pe logo to ba pe o sogo iwo koja legbe ti e bi life ti e se ri niye bo se bi ko lo bi o bi to ti bi ko lo ti bi o ki se ran kale ti jade o mo ru ogun ta ba ti e ti ja ti ya ti e ti ja ko to pe de osogo iwo to mo pe ogun be won ni mo ba soro ka jo gbadura ko mori ogun e to gboke ye ko jabo o ke dara ko ye ko wa loke teni ka pe o fe fa wa isale o gboro gba ipo to wa ye awon kan le pa be iwo le pa oke won fe li e ko be ka wo ti e bo sibe ni won fe ja obo ni won o ni gba just for just for so yi ile aye ti a wa yi aye o fe ni foro afori eni ateda wa sumo e be ni pe won fe ba edo re won fe te mo le ka won le goke ni eniyan lo nje be ba finu te eniyan ba finu te eniyan tinu re soro so fun eniyan because to ba ti gba tinu e tan wa mulo wa wa so di eni eye won fe gba waju so na o gbodo duro o gbodo duro ile aye ta wa ile aye ogun ni sugbo bi ogun se daju be ni segun daju ogun daju isegun de daju awon to ba ni olorun iru won won ma pada bori ogun ni e tewo tuaju mo kede ni oruko oluwa ti o da aye ati orun ni oruko jesu o ma bori ogun amen ni oruko jesu mo ni wa bori ogun amen jesu gan ta nso yi o je bo pe lati kekere lo ti ri ogun e wo irajo erodu ati jesu ale jesu ati erodu e wo irajo won erodu ki se family jesu now won o tan
won ki won ti won ko si ba se je ju pe won je jo mo ilu kana ohun je kabiyesi won ni kabiyesi kan beta ze bi o n to fa wahala niyan o o de le pa emi e lati kekere omo ti won si se bi omo ti be ninu eje ti enikan de le pa e to omo te ti won le pa lati ninu eje iru kilo ro ko n je be ogun laye lai si agbelebu ko si aseyori no cross over igba to ba lagbelebu to ba wa segun igba enu segun igba enu se le ko ikogun en ti o jagun bo ni o se ko ikogun en ti o jagun bawo la se pe ni asegun se bi igba to ja to segun igba enu ko ni asegun o de gboro bori ogun olorun wa papa o ni olorun to le to si ni agbara olorun to lagbara ni ogun iwe psalm 24 lo so be o ese keje ati ikejo lo ka mo gbadura e gbo mi dada mo duro bi woli olorun alaye mo soro si aye e bayi loruko jesu ibi togun ti nja otogotogo o ma bori e loruko jesu amen je ki ororo ko wa ni owo e ko wa fi command to ye fi command to ye be ni andi lamore lo ni ye o ti nkuro ni anka ti bo so fun pe o ti di man to loruko oluwa ti o da aye ati orun mo so fun pe o ma bori ogun loruko jesu amen o ma bori ogun amen o ma bori ogun amen o ma bori ogun awon nkan woye ise agbara ni won ma nse o de dara ti eniyan ba mura fun ire ajo aye ba pa eyin odo te gbo mi te ni ogo eyin ni ke mura dada iwo wo eyin wo ko wo awon parents e iwo ni won gbetele iwo ni ola won ma fi owuro re sere e tete gbadura ke segun be eyan ba nkawe eyan ma gbadura be eyan ba nkose eyan ma gbadura o gbodo mo olorun ai mo olorun ewu to wa nbe ni pe ki je ke eyan ri ojo waju to ni ogo o gbodo de ojo waju re to ni ogo iwe daneli ni ori kokanla ese ikeji le ni ogbon daniel chapter 11 verse 32 ogbon to ru ni o ni awon to mo olorun awon lo mo nsi si agbara so o nilo lati mo olorun ko sumo olorun ko sumo dua ko fi aye re fun jesu iyen ni wipe o mo ipe o ti mo ipe won ni ojo waju iran awon to ba ni ojo waju won o ki fi owura won sere etewo yin bayi mo duro bi woli se ani mo so jade bi iwo ba gbagbo agbara ti fi ogo re to n ba fi agbagbaga loruko jesu agbara ye ma di asan amen o to ba n se ti aye ba n fe o ko mura dada nitori o to n se yen o to ba n se ti aye fi korira re ko di amure ni o ti aye ba korira re ko mura ni o eniyan buru gan aye le eniyan leru mo so no program moni awon eyan enikan be en to ni shop to tobi o tobi gan shop nla ni gbogbo eyan lo mo se popular man bo se ni agbara to bo se mo eyan to bo se ko je eyan to o je nigba to ma shop e bayi o de ri o didi ijapa ijapa o dindi o de ri pe o de sare o de lo si bi safe e nibi to ko wo si o de pare si be ko de ri mo bishop yes e to e gbo mi dada mo na pari tan yen ni ojo sunday ninu church mo so ni pa e awon eyan ni eniyan lo nje be eniyan leru won fe ja obo won fe ko duro loke won fe ko doke sugbon won lo di amuri la se gbadura le ni mo gbe owo soke mo gbadura se mo ni gbogbo agbara ti bo ogo re dije loruko jesu oya ko dasan amen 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 oya ko dasan amen ama ka sam 3 si man tu ye mo de ma ya sinima ni one rubia na kafiru hinda ya mo palace gbogbo owo ja ogun ti yo yere lenu lati ode lo o ne ri ma amen ogori ogun amen yesu oluwa wa amen ilo jasi eri part 2 tadi to te da ba wa ni ilu oyibo ti se ilu e gbogbo ni we igbelu ti o ba ni we igbelu aya laye le ni e mama pe ebe oniwe lo mama fi sise to ba wo eyan to fun ni o le ni pe ko ma lo we o mo ko si nkan to ma se
papọ̀ ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ ọlọ́run dáde ọlọ́run fi rọ̀ mí lọ́rùn nǹkan táwọn ọmọ nílò lè ṣe èmi gan ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ ọlọ́run mi níwè ṣùgbọ́n mo ra mọ́tọ̀ mo dẹ̀ ń wa mọ́tọ̀ nígbà tí ń pàdé olóore tí mo sọ yìí dáde àwọn ọ̀rẹ́ kọ́yìn sí mi wọ́n ní kò sí nǹkan tó lè tipẹ̀ jáde ṣùgbọ́n mi nígbàgbọ́ pé olóore tèmi wò yìí dáadáa máa jáde láti bẹ̀ nígbà táwọn ọ̀rẹ́ kọ́yìn sí mi ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tí mò ń gbé mo ní láti kó kúrò ńbẹ̀ ṣùgbọ́n àwọn fún ìpínpín tí mo bá kúrò lọ́dọ̀ wọn kò síbi tí màá lọ gbé torí mi níwè kò sí láńlọ́ọ̀ tó fẹ́ gbàyàn tí ò níwè sílẹ̀ ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ ọlọ́run bàbá ṣe bí ọba aláàánú tí mo sọ yìí ó lo ìwé ara ẹ̀ ó fi gbalẹ̀ fún mi ó dẹ̀ sanwó oṣù méjì ilé tó tún wá gbà fún mi ó tún wá jẹ́ nínú ìgboro gangan. Bàbá ń bá rí dáde. Ó béèrè lọ́wọ́ mi pé kí nìkan ti fẹ́ mú kúrò nínú ilé tí mo wà ní máa gbé wardrobe máa gbé tv máa gbé bed máa dẹ̀ ká àwọn aṣọ gbogbo nǹkan tí mo ní síbẹ̀ máa kó pẹ̀lú oore ọ̀fẹ́ ọlọ́run ṣe bí ọba. Olóore sọ fún mi pé ọgbẹ́ni fi gbogbo nǹkan tó wà níbẹ̀ lẹ̀ pátápátá kó wàá sọ ẹnìkan. Ṣùgbọ́n mi gba gbogbo tv dáde nígbà tó gba ilé tán ó rò pé tv tí mo lò kì í ṣe kì í ṣe normal tv ó ra normal tv fún ó bẹ̀rẹ̀ látòrí tv dórí parastamo gbogbo nǹkan tó wà nínú ilé ẹ̀ pátápátá ló rà fún mi mo gbọ́ lọ́run ṣe bí ọ̀gbàgà dáde pàtí tó lélẹ̀ pàtí tó rí ń bọ̀ mo ń tà láti ṣọ́ọ̀tì ẹ̀ díẹ̀díẹ̀ kí n má gba táìmù ọlọ́run ṣe bí ọba ó ń ṣe bẹ̀bẹ̀. Ìwọ lè rí bọ̀ màá mi sáré wá gba ìgbàlá rẹ̀ owó tó pẹ́. Gbogbo ẹni tó rí àmì tẹ láàárọ̀ yìí lórúkọ Jésù ẹni ṣàṣetì. Amen. Ẹja pariwo agbára tí kìí ṣe àṣetì agbára tí ayé ò lè dá dúró ó yá wọnú ayé ìlú wa ó yá àdúrà. Ó kọ́ ọ́dẹ́sì ẹ̀mí mímọ́ o máa jẹ́ gbogbo èèyàn pátápátá ẹ̀yin ọkùnrin láàárọ̀ yìí ẹ ṣí à programme ìpẹ́ mẹ́sàn-án ẹ̀yin obìnrin ẹ ṣí à rẹ̀ pẹ́ méje gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣí à programme yìí aminikẹ́tẹ̀ lórúkọ Jésù ẹni ṣe dádúró mọ́ lórúkọ Jésù mo ní ẹni ṣe dádúró mọ́ lórúkọ Jésù mo ní ẹni ṣe dádúró mọ́ lórúkọ Jésù mo ní ẹni ṣe dádúró mọ́ lórúkọ Jésù ẹni ṣe dádúró mọ́. Ẹja pariwo agbára tí ayé kìí dá padà sẹ́yìn agbára tí ayé kìí fi tí kìí fa ìrìn àjò rẹ̀ sẹ́yìn olúwa bí agbára yẹn wọ̀ mí láàárọ̀ ó yẹ àdúrà orúkọ jésù ẹ̀mí mímọ́ o ọlọ́run tẹ sọ́gbà apá àti àjọ àti ìjàpàdé ọyẹ ẹgbẹ́ wọ̀nà Jésù olúwa wá tá a fi parí ìpàdé agbára yìí títí tá a fi parí ẹ ẹ jẹ́ káwọn ọkùnrin ó máa ṣí ààrẹ lẹ́ẹ̀mẹsàn-án kí gbogbo obìnrin kó máa ṣí ààrẹ lẹ́ẹ̀méje gbogbo ẹ̀yìn èèyàn ìdá gbogbo ẹni tó tẹ love àti like ìdá lórúkọ Jésù ẹ ò ní ṣe dádúró mọ́ àṣẹlẹ́lẹ́ yìí o ẹni bá lọ máa da yín dúró iná kó jòrò ẹni bá lọ máa mú yín iná kó kọlù ẹni fẹ́ dá rí
ìrìnàjò yínrú ilẹ̀ gbẹ̀ mí láyè. Ẹni fẹ́ da ìrìnàjò ògo yínrú ilẹ̀ gbẹ̀ mí láyè. Ẹni tanná ibi nítorí yín ọyá kọ kúkú òjijì. Ẹni gbé pẹpẹ òkòkò kalẹ̀ nítorí yín mo ní ilẹ̀ gbẹ̀ mí. Iléeṣẹ́ ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ ìpè Apostle Dr. SMO Mustapha JP Bàbá ṣe bí ọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ You Fit Fly. O ti pẹ́ tẹ́ ti ń lọ sórílẹ̀-èdè Israeli láti lọ fojú kan Jerusalemu. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan là ń lọ láti ṣèrìn àjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣèbẹ̀ rántí pé nínú odò Jordani ni Jòhánù Onítẹ̀bọmi ti ṣe ìrìbọmi fún Jésù Kristì. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ iná ti gbé Elijah gòkè. Orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ ìlérí tó fi mú àyè tó ti na àpáta ọlọ́pàá mú mi jáde. Fi rẹ̀ gbẹ fọwọ́ ọmọ Israeli. Tẹ́tì tó fi mọ́ Petra àti bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìnàjò ẹ̀mí mọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú Apostle Dr. SMO Mustapha JP Bàbá Ṣebí Ọba. Ààyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí. Success House, 7 Up Road, Olúyọlé Main Estate, Ring Road, Ìbàdàn. 090-111-1190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kí ìrìnàjò ẹ̀mí rẹ̀ lè pé. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọlógo ní kùtùkùtù ìwà yóò gbóhùn mi tí o bá lè rá mi ṣe lórúkọ Jésù. Dígí àwọn àgbà tí wọ́n fi mọ́dítò ògo rẹ ní ìdílé bàbá rẹ ní ìdílé ìyá rẹ lórúkọ Jésù iná sọ wọ́n dànù. Tí o bá lè rá mi ṣe lórúkọ Jésù ara fọ́ dànù. Ọlọ́gọ oyè sàmì dáadáa lórúkọ Jésù o máa rógò lò. Alágbára tó dúró ti ògo rẹ tí ò jẹ́ kó rógò lò lórúkọ Jésù ikú pa bẹ́ẹ̀. O máa rà ànú gbà ní orúkọ Jésù Kristì Olúwa wá. Ògo yìí Olúwa yé ògo yìí. Ògo yìí Olúwa yé ògo yìí. Máṣe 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 jẹ́ kó bàjẹ́. Máṣe jẹ́ kó dàrú. Máṣe jẹ́ kó bàjẹ́. Olúwa yé ògo yìí. Ìwọ ọmọ ológo o máa pariwo Olúwa mi o. Alágbára tó dúró tí ògo ilé bàbá mi tí ò jẹ́ arógòlò Ọlọ́run Mustapha o. Oya ta ló fa ikú ẹsẹ̀ àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìfọ̀ ayérayé o. Alágbára tó jókòó tí ògo ilé bàbá mi lè jẹ́ mi tí ò jẹ́ arógòlò Ọlọ́run. Oya ta ló fa tẹ́lẹ̀fọ̀ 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 tẹ́lẹ̀fọ̀. Ẹ̀mí àwọn wòlíì bí o bá gbàgbọ́ ní orúkọ Jésù ti Nazareti ni mo sọ àsọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀ máa fọ́n. Amen. Ayé rẹ̀ máa fọ́n. Amen.
Ayere ma dide. Amen. Ayere ma dide. Amen. Ayere ma dide. Amen. Ase agbara ko wonu ma tu ye. Amen. Oku eleyan lasan. Amen. Yesu Oluwa wa. Amen. Loruko Jesu wa ri anugba. Amen. Oro re o dayo. Amen. Leri ade se. Amen. Lagbara Olorun loni a ma wa ni Port Harcourt. Laago melo laago merin o de ma ni agbara loruko Jesu aye ra fohun amen to ba di ojo monde e ma gba be pe a ma wa ni Lekki aja o ma le ise agbara olorun ni oluwa lo ko si wa be e wa gbo e wa gbo eyi te wa ni Eko e gbo to oluwa wi oluwa ni owo oro ojo kan ka to pari program yen mo le ma repeat e mo e kole owo oro ojo kan o fe se ojo yen ni ojo iwosan ibi kibi to ba wa ko gbe omi na la fi pade ni program ni ojo keji ti ojo yen ba ro baba lo so be tori na e ko sile kede toju ike te o fi gba tori o mo bi ti ojo na yo ti ba o farabale ko gbo bi o se de ibi program yi to ba nbo lati Igboro Eko so pe o lo si Abraham Adesanya opposite Bowe International School. Abraham Adesanya opposite Bowe International School ne Ajiwe football field feed la yen la ma lo ne aja to ba nbo lati epe to ba ti koja san go tedo wa so pe o lo si General Paint ne waju be lo ti ma ba feed la yen o ma ni agbara ko se nti o mo Abraham Adesanya ne opposite Bowes International School ne Ajiwe football ko si en ti o mo feed la yen bo mi dada ko n dede dara fun eniyan igbese ni ma plan ara ago merin ni role la o ma bere e ti mo pe ago mefa abo ati pari program ne ojojumo ba ti man se niyan loruko Jesu ogun aye o ni bori e eyin te wa ni sango tedo e ma mura nle woli nbo eyin te wa ni langbasa eyin te wa ni badore eyin te wa ni lakwe eyin te wa ni ahoyaya eyin te wa ni okun aja eyin te wa ni eleko owode epe ijebu ode eyin te wa ni ijebu isiwo eyin te wa ni ijebu epe eja parapo ka pade ni aja ni feed laye ka jo gbadura wa ko wa wo isi awon aposteli o ma ni agbara kai mo sure fun gbogbo eyan to gbo mi bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi duro aye ra fo loruko Jesu amen aye ra fo amen aye ra fo amen owo de gba ma mura le mo ma kede de ti laipe yi loruko Jesu aye ya fo amen oro adi de fo lowo re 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 amen o ma dara fun o ko lo ba sile fun abi adura ati ibere 0704178 0219 send the message to relay 0808208888 loruko Jesu wari anugba amen mo ni wari anugba amen ti olorun ba fi si olokan lati se oko fun ise iranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu wa ri anugba amen oro re o dayo amen o se bi oba amen o se bi oba eyin olojo ibi oni ati e te se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu aye yin afo amen mi man ton le lo lowo lowo yi mi man ton le pa to de le pa to woro ti te ka gbagbo ni loruko Jesu o ma te olowo amen o le dara fun o amen happy birthday and happy wedding anniversary e ja ko ni fun won Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Loruko Jesu aye ra fun. Amen. O ma dara fun. Program laye o wa ni apete leni. Kete ta ba pari laago mejila o wa ni ologun eru ni gbopa loruko Jesu aye ra fo amen o de ma dara fun o le ri ase fun o wa de se bi oba wa se bi oba wa se bi oba mo gbagbe o laaro yi o ka Psalm 3 si ori Matthew yen
Psalm 3 le ko ka si ori mantu yen loruko Jesu oro re adayo mo wa ya si mo mo re na lara te ba re sinu mantu yen asi agbara ko wo be amen o ko dina amen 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 afi di olamure ni oruko ti baba ati ti omo ati te mo oruko di olamure amen ya gbagbara amen mo to ba lo be akora agbo je Jesus ko ya si mo amen si agbara ko se tusile ko se dandi wa rowo olorun wa ri yanu ati osile agbara ko ko le yan aso gbogbo e te lo irajo oruko paye ma agbo olorun daju wa de se bi oba ben yori Jesus oluwa wa amen ko ju se de kan pelu ayaya so pe emi gaga ne ri ka olorun Mustafa ilese iranse Seed of Christ Golden Church labe pe apostle Dr. SMO Mustafa JP baba se bi oba pelu ifowosowopo ilese yifi fly o ti pete tin lo sorilede Israel lati lo foju ko Jerusalem lote yi orilede Jordan la lo lati sere ajo mimo nipase Old Testament se be ro ti pe ninu odo Jordan ni Johanu onitepo mi ti se ribomi fu Jesus Christi ta si fese kan de gbogbo awon aye ta daruko ninu Bible ibi ti keke na ti gbe Elijah goke ori oke Nebo ni bi ti Moses ti duro wo ile ileri to fi ma aye to ti na apata lopa mo mi the friend before we were Israeli. Taxi. To fi mo Petra ati be be lo. Tuesday ojo kerinla si Tuesday ojo kokorinlogun osu kesan la ma se rin ajo mi mo nipase majemu lai lai lo sori lede Jordan pelu apostle Dr. SMO Mustafa JP baba sebi oba aye to ku to nkan tete kan si you fit fly office loni Success House 7 Up Road Oluyole Main Estate Ring Road Ibadan 09011111190 ke ka jo lo sori lede Jordan kirin ajo mi re le pe